bọ́ bá dàgbà kí ló ń tọ́ fẹ́ jẹ́. Olè ni mo fẹ́ máa jà. Olè. Èmi Kekere Ekun mo ti jọ gbogbo lédìdí lódìdí mo ti jọ gbogbo lédìdí lédìdí mo ti jọ gbogbo èdìdí ayé ìtàn iṣẹ́ tí kọ́ ló fẹ́ mú mi mọ́ ọ̀fọ̀ yìí ò lè ṣe ọkọ lára mi. ló ní gbó ẹ̀fọn ló náà dàn tí ò bá mọ̀ bóyá kò béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà. kí ni ìtumọ̀ yẹn. ọ̀gá ọlọ́pàá jáwọ́ mi. olórí sàṣírí ẹ̀fọ́ ẹ̀dá àlàyé kọ̀ọ̀kan tí o máa pé ìtìjú mi ni jẹ́ kí mi ṣàmà lọ. má jẹ́ kí n ká ẹ mọ́lé o torí tí bá ká ẹ mọ́lé máa pa ẹ máa pa gbogbo ilé ẹ̀rọ. Kekere Ekun. kí ni wọ́n ìjọ máa fà ọ̀rọ̀ àwọn lọ́wọ́ tó bá di wípé máa pa ẹ́. mélòó ni Kekere Ekun. yà stupid. jẹ́wọ́ bí ẹ tó o ṣẹ̀ṣẹ̀ kún un bọ̀ bá ẹ. ó ti ẹ̀ da abá yín rè owó olúlẹ̀ ń pín. owó olówó yín ni. ẹ sún àpéyẹ àti ìpín sára ẹ dìde sókè. ìdà àti àdá tó bá bà kọjẹ́ ṣé wọ́n ní mo pass through the process yẹn kí n tó láì kí n ṣe president. Kekere Ekun. Ekun ni. àgbà ẹkùn. Ekun náà ni. boko ò bá jù ìlà kì í kó.